wọ́n máa sọ̀rọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá kò sí nǹkan kan tí mo mọ̀ o ṣùgbọ́n mo mọ̀ yí pé ẹni tó bá pa ọmọ mi ikú ẹ̀ ò ti ọwọ́ Ọlọ́run wá ènìyàn ló pa ọmọ mi. Hi guys, welcome back to Lifestyle Precious. Guys, we just recently found out now that Mohbad has a mom. You know, a lot of us thought he only have a dad because his dad has been the one coming out to talk others why. His dad has been the one on the picture doing a lot of video explaining what happened others why. But his mom decided to break silence and say something about the death of his son. So guys, let's listen to what Mohbad mom have to say when TVC News interview her. She have a lot to say. Let's listen to her. Ìdí tí mo fi sọ ní ìlérí Olúwa ni pé ẹ̀gbọ́n dàtì ló wá mi wá ní ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Sunday ṣùgbọ́n mo ti gbàgbé yí ẹ̀ yẹn ṣùgbọ́n ọmọ mi tí n bá sọ yí ẹ̀ yẹn fún ó máa rántí first one mi wà ní bí 1.5 years or 2 years ẹ̀gbọ́n dàtì yẹn wá àbúrò ni wọ́n gbé wá kí mi ó ṣáà ti àtàntẹ́nu wọn ti lọ wọ́n tún wá padà wá ìgbà tí wọ́n padà wá wọ́n wá sọ pé ẹ̀mí Ọlọ́run torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n wá ní ẹ̀mí Ọlọ́run ò jẹ́ kí àwọn nísinmi kan ní pé káwọn sọ̀rọ̀ kan fún mi wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ ẹ̀ torí pé ẹ̀gbọ́n ẹ̀yẹn ó kéré kò tí ì pé bíi 2 years or 1.5 years or 2 years ni wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ yẹn o Ádámù ti lóyún àbí mi ti lóyún pé mi ò gbọ́dọ̀ ṣẹ́ o wọ́n nù mí gan-an mi ò mọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ wọ́n wá sọ pé Ọlọ́run sọ fún àwọn pé ọmọ yẹn àwọn fẹ́ rán sínú ayé mi ipe ó máa ṣàánú mi ipe ọmọ yẹn máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà wọ́n dẹ̀ sọ pé ọmọ tó máa ṣàánú mi ni o ọmọ tó dẹ̀ máa gbèjà mi ni ipe ìlérí Olúwa lórúkọ ẹ̀ o èmi ni mo wá yí ìlérí Olúwa yẹn sí promise mo wá fi ń pè ní English name ìlérí Olúwa náà pè fún mi gangan ní Yorùbá wọ́n bẹ̀ mí ní ọjọ́ yẹn torí àǹtí yẹn ti lọ ó tún padà wá ó ní pé Ọlọ́run ní pé òun sọ̀rọ̀ òun ò dẹ̀ sọ́kùn tó lọ pé tí ẹ̀lò ṣe wá padà wá ipe tí mo bá ti lóyún lé ọmọ tó wà lọ́rùn kí n má rò bí ọmọ yẹn kéré kẹ́rù máa bà mí ipe mi ò gbọ́dọ̀ ṣẹ́ o ipe ìlérí Olúwa pé ọmọ yẹn máa mi orílẹ̀-èdè Nàìjíríà pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ṣe sọ fún mi yẹn ìránṣẹ́ Ọlọ́run torí ẹ̀ mo fi máa sọ fún ọmọ mi all the time pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ ò kì í ṣe ẹni tó máa kọrin a máa rẹ́rìn máa ní ìránṣẹ́ Ọlọ́run náà pè mí fún ẹ kì í ṣe ipò yìí ṣùgbọ́n mo máa gbàdúrà pé kí Ọlọ́run kó jọ kó mú ìlérí yẹn kó ṣẹ torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n pè fún mi ipò ó dẹ̀ máa mi orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀dẹ̀ lọ níjọ́ yẹn ìgbà tí mo dẹ̀ wá bí orúkọ yẹn ni mo wá sọ èmi ni mo wá fi ayọ̀ bá mi sí àwọn fámìlì dáàdì ẹ̀ náà sọ ní Ọládìméjì èmi ni mo sọ ní Emmanuel Ayọ̀bámi ṣùgbọ́n ìlérí Olúwa yẹn mẹ́sẹ̀gì tí mo gbọ́ tó sọ fún mi òun ni mo fi sọ àwọn dáàdì ẹ̀ ló sọ ní Ọládìméjì òun nìyẹn o èmi ni ya Mohbad o èmi ni ya Promise o Ọládìméjì Ayọ̀bámi Emmanuel ọmọ Alọ́ba èmi nìyẹn ẹ ṣàánú mi o torí in fact ayé burú gan o ayé burú o mo bẹ̀rù ayé tẹ́lẹ̀ ṣùgbọ́n mi ò bẹ̀rù wọn ṣùgbọ́n mo wá bẹ̀rù wọn gan wọn ò dẹ̀ wá ní agbára tó Ọlọ́run torí mo mọ̀ pé Ọlọ́run ò ní disappoint mi ó máa gbìjà mi jà Ọlọ́run máa lò mú jẹ́ ti gbàdúrà pé kí Ọládìméjì Promise kó máa wọ gbogbo náà àwọn èèyàn tó mọ̀ pé ó lè help mi tó lè gbèjà mi tó dẹ̀ lè gbèjà ẹ̀ kó máa wọnú wọn láti lè sọ̀rọ̀ torí in fact ọmọ mi ò enjoy ayé ẹ̀ tó fi kú láti ayé náírà tí mo ti mọ̀ mí mẹ́rin tó máa ń pè ní náírà ọmọ mi ló jẹ́ kí n mọ̀ òun ló jẹ́ kí n mọ̀ wàhálà tó bá ọmọ mi fà òun ló jẹ́ kí n mọ̀ mo dé lọ sílẹ̀ kí lọmọ yìí ṣe wọn ò rí nǹkan kan sọ náà o wọn ò rí nǹkan kan sọ pé ó ṣe o wọn á fẹ́ mu nígbà kan gan wọn jẹ́ ká mu a tún lọ tọrọ àyè pé a fẹ́ mu torí ọkàn ò balẹ̀ tí ọmọ mi bá ń drive ayé máa já ayé já títí tó fi kú ni tó bá fẹ́ lọ sí show mi gan ó máa sọ fún pé òun ò lè lọ pẹ́rù bá òun pé torí àwọn mi mọ àwọn kejì náírà yẹn ó máa wá bá òun wọ́n máa ń nà mọ́mì wọ́n máa ń nà ṣeré ni
mi mọ̀gbà tó máa ń ké o ṣùgbọ́n máa nà ṣeré ṣùgbọ́n sọ fún mi pé tó bá wà nínú mọ́tò ó máa ké ni èmi ò mọ̀gbà tó ké mi ìṣẹ̀mọ̀ pé ó máa ń ké gan ṣùgbọ́n sọ fún mi pé tó bá ti wà nínú mọ́tò àwọn ní pé kí lòun ṣe ṣùgbọ́n mo bẹ̀ ọmọ mi títí mo ní kó jẹ́ kí n lọ sọ̀rọ̀ wọn náà ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ tí n bá ti lọ sílé náírà oúnjẹ tó bá ti gbé fún mi mi ò kí ń jẹun báyẹn mi máa ń gbàwẹ̀ láàárọ̀ mi ò kí ń jẹun sáré máa jẹun gba oúnjẹ mo fẹ́ lọ jẹ torí pò tí mo bá ọmọ mi gan wọn ò lè fún mi lóúnjẹ gan kí n jẹ torí ibi tó ń sùn sí tó mo máa sáré wá tó bá ti dé á ní mi I trust you mo mọ̀ pé ẹ tí ì jẹ oúnjẹ mo ní mi ò jẹ rice yẹn á lọ flush oúnjẹ tó bá ti gbé fún mi á lọ flush ẹ ẹran á kó sínú nylon wáìnì tó bá gbé fún mi ó máa pa sínú toilet ó máa fìgò ná ara wọn papọ̀ báyìí ó máa ní kí n má jẹ o pé mo fẹ́ kí n kú o ìmọ̀ ni ò fẹ́ kí n kú ìwọ dẹ̀ ń gbénu léyìí òde kúrò ó ní 3 years ní sáyìn àwọn àdẹ̀ni kó tún lo 3 years yẹn ó dẹ̀ lò ó dẹ̀ pé ṣùgbọ́n nínà ni ìjọ kan mo lọ síbẹ̀ wọ́n ní kán gbé mi lọ sí hòtẹ́ẹ̀lì kí n lọ sùn kán ní dìpátímẹ́ǹtì kan mo ní mi lọ ibi tí ọmọ mi sùn sí tèmi rí òun lájọ máa sùn síbẹ̀ èsì mo máa gbé mi lọ síbi kan tẹ́ gbé ọmọ mi lọ síbẹ̀ yẹn ibẹ̀ ni máa sùn mi ò lọ ìjọ tí mo tún padà lọ another day tí mo tún padà wọ́n ti gbé mi sínú mọ́tò wọ́n ti gbé mi débi tí wọ́n lọ ṣùgbọ́n ọmọ mi wà pẹ̀lú mi kò sọ àwọn kan wọ́n kàn sọ pé àwọn ò fẹ́ kí n sùn síbí báyìí mo ní kí ló dé why not ìgbà tán gbé mi débẹ̀ mi ìwọ hòtẹ́ẹ̀lì yẹn o ní kàn dá mi padà sílé ibi tó ń sùn sí yẹn àjọ máa sùn síbẹ̀ ó tẹ́ mi lọ́rùn máa sà ọmọ mi máa sá àjọ máa ń sá káàkiri lọ sí department lóríṣi tó bá ti lo ibì kan lẹ́nu á tún lọ á ní á tún gbé mi kúrò ńbẹ̀ á ní òun fẹ́ kàn pa mí ìwọ náà kọ́ jẹ́ kí n sọ̀rọ̀ á ní mi ò lè sọ̀rọ̀ pé kí n má sọ̀rọ̀ títí ìtò ṣe last mo wá wà ńbẹ̀ ó pè mí wá lọ hospital mo lọ bá ó ń ṣe EPL lọ́wọ́ ni wọ́n ní wọ́n wá lọ ṣùtì EPL yẹn wọ́n ní wọ́n ná mo wá lọ bá mo ní jẹ́ kí n sọ̀rọ̀ mo bẹ́ẹ̀ mo kúnlẹ̀ fún mo wá ní òkè àwọn tó mọ̀ ó yá máa pè wọ́n kó máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ mo ní ṣé kò mọ Wàsíù Àyìndé ṣùgbọ́n olórin náà ni ó rẹ́rìn mo ní ṣé kò mọ Pasuma ó wá sọ pé òun mọ Pasuma mo ní ó yá pé Pasuma lójú mi báyìí ó pè mo ní ẹni sí kọ́ mo ní mo ṣáà máa ń gbọ́rọ̀ ẹ̀ pé ó ṣáà nípa kan ní orílẹ̀-èdè Nàìjíríà mo ní pé ó náà máa pè mo ní òkè jẹ́ ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú ó fún wa láàyè pé ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú yẹn ṣùgbọ́n létà ó ní pé ká má lọ mọ́. ṣọdẹ sọ ìdí tí wọn fi ní kí ẹ máa lọ. kò sọ ó ní òun fẹ́ kán pa mí pé kí má lọ máa rojọ́ nítorí kán má lọ kidnap mi mi kì í sọ fún èmi ò kì í sọ fún èèyàn pé mi ìyá Mohbad inú ilé tó gbà fún mi mo ṣẹ̀ṣẹ̀ pé 5 months níbẹ̀ ni kò sẹ́ni tó mọ̀ pé mi ìyá Mohbad ó dẹ̀ wá mi wálẹ̀ mẹ́ta mi ì jẹ́ kó kí n mọ̀ pé mi nígbà tó kú ṣáà ń pè ṣé mi ni mo bí mo níyẹn àwọn èèyàn gan pariwo pé ó ní kí n má ó mú mi kúrò ní ìyànà ni mo gbó mi kó ní kí n máa lọ sí Kòròdú pé kóun lè máa wò mí ní time to time ó dẹ̀ tún mo ṣẹ̀ṣẹ̀ pé 5 months nínú ilé yẹn ó gba ṣọ́ọ̀bù gan fún mi ṣọ́ọ̀bù yẹn mi ti òpin ẹ̀ ó fún mi lówó mo ti ra visa ńlá méjì generator ńlá ìjọ tó kù yẹn gangan ó lóun máa send 5 million sí mi ipe kí n lọ fi rajà ìyàwó ẹ̀ náà máa wá bá mi ipe kí n pẹ́ tó máa support mi láti lè rajà pé a lè rajà yẹn ní ẹ̀ẹ̀kan ipe a máa rajà yẹn bí àbí 3 days torí ṣọ́ọ̀bù mẹ́ta ni mo fẹ́ máa fi kan ta foodstuff provision mo dẹ̀ fẹ́ máa fi kan ta frozen fruits mẹ́ta ló wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí tó gbà fún mi torí mi dẹ̀ lè lọ sí Kòròdú mọ́ mo ní kán bá mi fi ṣọ́ọ̀bù yẹn náà torí ẹ̀rù ń bà mí mi ò lè gbé bẹ́ẹ̀ mọ̀ pé kán bá mi fi ṣọ́ọ̀bù yẹn rent mo sì bẹ ẹni yẹn lẹ́yìn pé ó ṣàbá mi fi rent nǹkan tó bá owó tó bá ṣàtìrí kán kó fún mi ẹ̀wù nǹkan tí mo rí nìyẹn ọmọ mi ò enjoy ara ẹ̀ mi ò lè parọ́ fún ẹ̀yin abiyamọ líle ẹ̀rù màmá bá tí mo bá wá síbí báyìí ibi tó máa jókòó sí nìyẹn máa jókòó tì máa mú lọ sókè kó lọ sùn àníyà wọn máa mírí ìgbà tí mo wá rí i pé èmi tẹ̀ ti rò pé gbogbo nǹkan yẹn ti lọ ṣùgbọ́n gbọ́dọ̀ tún wá nà nígbà tó ṣe EPL yìí mo ẹ̀ ṣe mọ̀ pé àwọn pípù yóò ti padà lẹ́yìn ọmọ yìí kí ló dé wọ́n dẹ̀ máa lọ sí police station torí mo dúró bí ẹ̀ẹ̀mejì tí wọ́n sọ pé police station ni wọ́n lọ tí wọ́n dẹ̀ fi dé padà wá bá mi nílé báwọn ti lọ report bí àwọn ti lọ report mo wá ní òkè mo tún gbàgbọ́
ìgbà tí mo wá sígbà mo lò 10 days lọ́dọ̀ ẹ̀mí mọ̀ kó máa kú Saturday mo ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí tó kú níjọ́ Monday yẹn o nǹkan tí mo fi kúrò níbí báyìí Saturday pé ó fẹ́ lọ sí show ó dé bẹ̀ mí ó bẹ̀ mí 10 days yẹn tí mo lò gan ó máa bẹ̀ mí á ní kí n má ti lọ mo wá ní ṣé kò ní jẹ́ kí n lọ sí church ní ọjọ́ Sunday pé mo ò tí ì lọ church fún 2 weeks pé mo fẹ́ lọ gbàdúrà pé mo ti ń lose ara mi pé mi lọ sí church torí church tí mo wá dárúkọ ló wá ṣe ní kí n máa lọ mi ìbá má kúrò níbí báyìí torí wà tìyàwó ẹ̀ wọ́n ń tàn mí tí má lọ bá promise pé mo ti fẹ́ máa lọ fún mi lówó kò fún mi torí pé kí n má lọ kò tí ì fún mi lówó oúnjẹ mi máa ń fún mi lówó oúnjẹ lóṣooṣù ṣùgbọ́n ti mọ̀ pé téèmù tó bá ti lè fún mi ní owó yẹn màá máa lọ ṣùgbọ́n kò wá fún mi lówó yẹn pé kí n má bàa lọ ṣùgbọ́n gbà tí mo wá dárúkọ pé mò ń lọ sí church pé kò jọ ó ní mo wá lọ báyàwó ẹ̀ náà ó ní mọ́mì kí lọ bọ́mọ yín o ìgbà tí mo lọ bá ó ní òun àti ìyàwó òun làwọn ò jẹ́ ká lọ wípé torí ẹ̀ náà mi ò lè sọ̀rọ̀ fóun kóun gbọ́ mi ò lè sọ̀rọ̀ fún ìyàwó òun kóun gbọ́ torí àwọn jọ plan ni pé kí n má ti lọ mi ò wá sọ̀rọ̀ mo wá ní kí ló dé ó ní kí n má ti lọ pé ṣe bí Liam nìyẹn máa ń gbé máa ń tọ́jú ẹ̀ wípé ó máa sọ pé tí mo bá ti dé wípé òun máa ń rest torí Liam pé torí mo máa bá òun pé ó dé sọ bó ṣe wá sọ̀rọ̀ yẹn gan mo tún pìtì ẹ̀ pé tí mo bá ti dé lòun máa ń rest torí Liam pé kò sẹ́ni tó máa ń bá òun gbé nǹkan tí wàá pé ó má wọrí mi máa pẹ́ kí n tó lọ torí ẹ̀ máa bẹ tọ́jú ẹ̀ máa bẹ gbé nǹkan tí mo rí mọ nìyẹn pé wọ́n wá pè mí ṣì báyàwó ẹ̀ sọ̀rọ̀ ní ọjọ́ Monday yẹn mo kàn pé lórí fóònù mo ní promise nǹkan ó ní kí ló dé mo ní kò sí nǹkan kan mo ní ṣó sùn tí mọ́júmọ́ ó ní òun sùn tí wọ́n àgbà tó sọ fún mi pé òun sùn tí mọ́júmọ́ yẹn tí nǹkan bá ṣà ń ṣe ó yẹ kóun mọ̀ torí mi mọ̀ mo kàn rí kó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi níbi tí mo ti ń ṣe prayer mo kàn rí kó rọra kọjá mo kàn sáré mú fún un ó wá ní ó ń sùn pé àmọ́ mi kì í má bínú o ipò ń sùn ni mo ní ó ń sùn nìyẹn ó wá ní àmọ́ mi ṣe mo gbọ́ nǹkan kan mo ní mi ò gbọ́ nǹkan kan ó wá sọ fún mi pé nítorí pé ibi tó lọ wípé ó ṣèṣe lọ́wọ́ ó wá ní ó ń sùn tó ti lọ perform ní ọjọ́ Sunday yẹn mo wá ní kí ló wá ṣe ó ní ó kàn fi ọwọ́ ṣèṣe ni wípé torí ẹ̀ ó ń rest mo ní òkè mo ní torí mo ní pé kó lọ bá mi gbé fóun fún owó àgbà tó lè sọ pé ó ń rest tí mo ń bá yẹ ti ń rest báyẹn kò sẹ́ni nǹkan tó máa èmi ìyá ẹ̀gàn mi kì í disturb ẹ̀ màá kàn máa ṣílẹ̀kùn màá kàn máa wò ó tí n bá wà níbí báyìí ó lè sùn látàárọ̀ di ọ̀sán gbà mí màá kàn ṣílẹ̀kùn ẹ̀ màá wò ó màá rí i pé kò tí ì jí màá padà torí ẹ̀yàn ẹ gbà mí ẹ ṣàánú fún mi mo nídìí àánú Ọlọ́run àti àánú ènìyàn lórí ọ̀rọ̀ Mohbad torí ọmọ mi ò sick nǹkan kò ṣe wọn kàn gbà lọ́wọ́ mi. Let me know what you guys think about that video in the comment section down below. Tell me your thoughts, what you think about Mohbad's mom speech in the comment section down below. For me, I just said, like, if Mohbad has a mom, why don't Mohbad dad consult with his wife, or maybe they were separated, but why don't he ask him to be there before he rushed to go and bury Mohbad? His father rushed to go and bury Mohbad day after he died, because at the burial ground we realized that it was just his father and some celebrities that was there with his father. For me, I just feel like there's still a room to investigate Mohbad's dad about what kills his son, because why did you rush to go and bury the boy day after he just died? And why was his mom not there, or some family people not there? I don't understand. I feel they still need to ask Mohbad's dad some question about this death of his son, because I don't know why they rushed to go and bury him. Maybe I'm just a normal Nigeria. I don't understand anything about their culture, or I don't understand anything about things about Nigeria, but they said they are from Yoruba. Is that how you people do it in Yoruba? Let me know in the comment section down below, because I just feel police still need to investigate this man. Let me know if you are agreeing with me in the comment section down below. Mohbad promise Ọládiméjì Emmanuel Ayọ̀bámi mi ò kú o, mo wà láyé ṣùgbọ́n ta ló gbàdúrà ẹ̀ kí na ọmọ kó jó kó wá máa sọ̀rọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá kò sí nǹkan tí mo mọ̀ o
ṣùgbọ́n mo mọ̀ yí pé ẹni tó bá pa ọmọ mi ikú ẹ̀ ò ti ọwọ́ Ọlọ́run wá, ènìyàn ló pa ọmọ mi. Ẹni tó bá pa ọmọ mi, inú ilé ẹ̀ máa gbóná, ogun máa jà á, ọ̀fọ̀ máa ṣẹ́, ògo ọmọ wọn nínú ìdílé wọn bó ṣe máa wọ mí nìyẹn o. Àtẹni tó pa àtọmọ ẹ̀, torí wọ́n dá mi lóró. Mi ò kú, mo wà láyé o, ṣùgbọ́n kò lẹ́tọ̀ọ́ kí n máa sọ̀rọ̀. Kí ni mo fẹ́ sọ nípa ọmọ mi? Kí ni mo fẹ́ sọ? Ṣùgbọ́n mo mọ nǹkan tí mo fẹ́ sọ, pé láti ayé náírà ni mo ti mọ ọmọ mi ò ní ìsinmi o, ọkàn ọmọ mi ò balẹ̀. Gbogbo ìgbà tí wọ́n parọ́ oríṣiríṣi mọ́, mi ò lè sọ̀rọ̀ torí wọ́n fún mi lágbára láti sọ̀rọ̀. Mo béèrè lọ́wọ́ ọmọ mi pé kí ló ṣẹlẹ̀, mo sì pe ọmọ mi ní àárọ̀, ó fún mi lówó pé kí n lọ sí hospital. For me, I just feel like even though they are separated, he still needs to ask his wife to be there, or he still needs to tell his wife that he wants to bury their son before he went ahead to bury him. That is what I feel, and I feel that is the right thing to do. Anyway, I don't want to talk too much. Also, do you guys think there will be justice for Mohbad, or do you think Nigeria police will not do anything about this, especially knowing the people that is involved in this whole case? Do you think Nigeria police will sweep it under their carpet? Let me know in the comment section down below. Please, if you watch up to this point, subscribe to this channel, because we are trying to follow up with this whole Mohbad issue. We are trying to gather all the information because we need justice for Mohbad. If you watch up to this moment, please like, comment, share, and subscribe. And if you follow me on Facebook, please follow this page and like, share to friends and family. Let's grow together. And if other news occur about Mohbad's death, I will not hesitate to bring it to you guys. Please stick to this channel. And I will see you guys in my next video. Bye.